Kwisi emeje kwa si mistiki pipa wakasi wala arawa Habiba wakasi kichine arawa Onyo kwa jolom loju, kusinto jolom loju no kado manabi adama Kusinka kwa amba seba yowa jolom loju, no Saki se, kusi lepe kwa du intolom jura anabuwa Muhammad sallallahu Kulina, whatever form, jia se duga gawa, nenwese Islam o against you. Islam never happens. Allah never never occur. Sallallahu alaihi wasallam. Kiwa ni mfa tabaji magai ilo lewa mwanwenya sasebi. Moro pe tolomba ni kale identify the factors may be matter. You le assist you ndoti knowingly or unknowingly. Tu fakko ba ya ti rayi lo do yan pe ah ona se di ni lo anabi muhammad sallallahu alaihi wasallam anabi juwe kan meji fun wa anabi ni meji yi o da bi eye abi iye eye meji jam ko gwe ye to ba fo oni da ti ni kini ati ni ye nyo ti ye kan lati Gea boka seye lepo ma, ana bi wano wao, enda kon kameje gi kon wani sin pei, gogo muslu meje o bati spanki balance, na rin kameje gi, eno koja la se ju, abe koja la se to, an meje gi ni islamo kondem, islamo ke para ma se to, be na do tapo ashe gi, ana bi so aso na wa sha mi wa ofi asiri ha wa pei, awon kameje. Ni ke yo ma se se are e tin fi se gbe pelu nu mejeji e moment yen ba ti fi se gbe kan o tun lo fi si ni abosi ni result e lo kan nu mejeji asebi abi asebi ene kan mejeji na adabi ni al khawfu war raja al khawfu war raja e muslimi bo se godo ri olodun to da o On ne kori olon le ne tola no ki o sala fa no le. Iyo ne oja omo wa nyara taja olon tola no to bayi a omo di mo chima koni jamiya. Ele keji al khaufu. Le olon wi kana wa ba gbanya mo to pe genya nya o se no le biya genya tolon. Ko ji binu wala yuthiqu wa taqahu ahad olo ni gbogbo an je yan ya laye en to ba fe je yan ko se mi o le je ru ko le je ni ru ya tin be lodo won lo ama at the same time wa huwa arhamu arrahimin o ma si be ke yan na ko se mi o le ke yan to mo lo afika ma strike balance la ni al khawf war raja Share ni to ba ife nto hun ma nko Olorun ni pe ibewu iya Olorun nikan ori Olorun ri pe Olorun o ni bukata mi pe ko sa wa bi o ti je eyan ya mo duro eni be o sin ti o fi kun yo sa se gbun esin o sin ti o fi kun the end result ni pe yo ma se odala tori pe bo ba se je bi toro bi o se je na eru re won ma so pe Oya mi oga tun ebele ipo ko ma tun aja si ya o ma ja si na amade nja tin be nbi ele keji gbogbo en to ba se pe ni ipe olorun nikan la lo na ma o ma pe olorun ti je pe arhamur rahimin o na ni shadidul iqab o na ni shadidul azab ru won ni olorun o ro alaje tin olorun o ro iya igba we Olorun o ro. Olorun si so fun ko un loro. Wala yuthiqu wa taqahu. Bo se ri ni ba tin ki pare la ni meje yi ba de bi ti ko wa sallallahu alaihi wasallam. Akoko tin fa asebi. Oun ni ke yin o ma ri Olorun ri pe iya ni kan ni be lodo Olorun. That's the major factor. Gbogbo awon ti e ri lakana to bi doni factor yi on the main factor to lead to to ase factor mi
omne ki enti mo sole kan ye ama pe le karolo on pese na anabi wa muhammad sallallahu alaihi wasallam e se ti o pese nta anabi o se ase ju kananu seito ni ma kan mi ya de bi pe loju aye anabi sallallahu alaihi wasallam ara kun ni kan wole wa ba anabi o si ni gota ti so pe ya muhammad ittaqillah hadith dole se le ni ben buhari ben muslim o ma den ya anabi sallallahu alaihi wasallam aya si ko de bi amaru imani to lo ni de be se mo gbe gan na yo ku si yan to that level pe mi ta wa be olorun de yi anabi wa de olorun eni ka wa gi ba o ra ju anabi sallallahu alaihi wasallam in bo lo nti se mistake oni ko gba gbe pe kini je be olorun o nge ni anabi gan ni the embodiment of ibe olorun asi wa ku so fun embodiment of ibe olorun pe iwo na be olorun a je pe nkan ti wrong inu psyche yan nkan ti wrong e wa anabi bo mo si mo olorun eni oju mi olorun fun mi nani mo tun wa ro pe mo ti se ibada kan debi kan temi na bi le lo lo wa jo e pe a se won na mi din wo yi le lo lo wo eni anabi ju e njo na tori bo ti wu yi o shock bo ba won sahaba ti nbe ni jo ko njo na o ra wa lo kan lo awon sahaba ni ya rasulullah idhan li fi qatli ba mi laye kin yan gbe re eleyi se muslimi olorun sese bi han ni eyin o le jade wa laarin wa ya nkan mo gbe wa nabi beru olorun anabi sallallahu alaihi wasallam ni da bi le o anabi ni fa innahu yakhruju min dhi hada kuni pari lori ti e yakhruju min dhi hada ma fi riwayatin min aqibi hada ama ka gun bo jojo anabi wa fun wa lawa description na dem no fun tell the thing thing apply sama ji an pe la la ta ma la la se duro ni anabi la ran ti o ja de la ran we le yi lona e fi le ma wule pa inu wa anabi sallallahu alaihi wasallam ni yaqtuluna ahla alislam wa yad'una ahla alawthan àwọn ni wọn gbé balọ mọsálásí wọn ó sì kọjá ń bẹ àwọn èèyàn ti ń bọ òòsà wọn ni ìbáwọn olóòsàlẹ yìí lọkàn jọ wà pẹlú jẹun àmọ àwọn eléyìí ti ń bẹ mọsálásí ìgbà kẹfẹ yìí ni wọn. Anabi ni anabi lórí o yàtúlùúná ahlẹ islam wọn máa fa mùsùlùmí wàyàdàrúúná ahlẹ ọ̀sà kọ́nà àwọn òní bísíǹsì pẹ̀lú àwọn ẹlẹ́bọ̀. Anabi kun du mo fola anabi sallallahu alaihi wasallam ni ko de ma jojo yin loju anabi ni e ma wo won elomi o sin lohun de bi pe anabi ni e ri pe iran yin kere si ti won e ri pa we yin o kere si ti won ama anabi ni yaqra'una alquran wa ma kan quran ni la yujawizu hada jaro ayo bi yen pe won assimilate message al quran literal meaning quran la mama in a purpose in a message ti olorun tori e so al quran kale islam wa sabo awon ma ona fato kanu gbogbo bi te yan ba tin anabi o si laye ma sallallahu alaihi wasallam e wo opolopo nisin ọ̀dọ̀ afa kan náà lọ́lọ́run ti ní kọ́ mọ́nà ọ̀dọ̀ afa yìí náà ló ti mọ̀ pé kíní kan jẹ́ sunna nabi sallallahu alaihi wasallam ọlọ́pẹ́ sọ́dìn afa afa náà kò lè ṣàṣìṣe o àmọ́ ọlọ́pẹ́ sọ́dìn ní ọba tó máa rí nǹkan yọ ní ara afa náà pé kọ́dà àwọn málàmù náà kọ́dà àwọn málàmù náà tó sì ṣe pé tẹ bá wá bí ẹ 99.9% àyè kéwúdé bi tó yẹ kéèyàn kéwúdé ìní ń ṣe ẹyẹ fún ilé ẹgbẹ́ kan tó ṣẹlẹ̀ nílọrin lónìí èmi ò tètè mà àwọn ọmọ kan tí wọ́n bá ṣẹ́mu káwọn àwọn ọmọ kéékèèké àwọn ọ̀dọ́
oríṣiríṣi ọ̀nà làwọn bí sọ̀dọ̀ ọjọ́ wọn ẹnu tẹ́lọ ọmọ mẹ́bí ń sọ̀dọ̀ ni pé tọ́ba wọ ṣáàtì kó wá fúláì kó la ṣáàtì rẹ̀. Mọ́ wá ọ̀sáàfù fáwọn tọ́rọ̀ ní kí wọ́n máa wá kẹ́wọ̀n fún wọn lẹ́sẹ̀ mọ́ wa tí wọ́n bá wá fẹ́ kẹ́wọ̀n fún wa wọ́n wá dá padà sí nọ́mbà. Mọ́ wá gbọ́nà àpapọ̀ ló ṣe pátó àbáwọ̀ pé àmẹ́bí ní èèyàn gbọdọ̀ fúláì kó là ní máa ń kí ọ̀hún ní mọ́lójì mi. Bẹ́ẹ̀ àlẹ́bí wí nǹkan tó jọ bẹ́ẹ̀ lóòótọ́. Àmọ́ ń dá àlẹ́bí wí ọ́pósìtì ní báwọn ń ṣe. Àbí ò sọ́rì ọ́pósìtì ni nígbà wọn bá ṣe tẹ́tí wọ́n bẹ́ẹ̀ kírun ni. Ṣé àwọn ọmọ ìgbà kan bá dé mọ́sálásí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe kí ni? Wọ́n ṣe wá fúláì kọ́nà ṣáàt. Èyí tí tó fa curiosity ganu ká. Ó fúláì tèmi ò sí ọ wà sá ọmọ mọ́sálásí ló kù di. Ó sábà bá pọ̀ lẹ́ mọ́. Lẹ́ mọ́ kíkiri yìí ṣe. Ìwọ́n ṣe kún wá dé mọ́sálásí pé pé àwọn ọ̀dọ́ ṣẹ̀ṣẹ̀ wá ọmọ wọn ní súnà nìkẹ́. Bẹ́ẹ̀ tí ẹ bá fẹ́ kàn. Kò fúláì ọmọ kà kọ́ la ṣáàtì ẹ̀. Táni wọ́n ló wọ́n rà sọ̀rọ̀ náà ṣẹlẹ̀ mọ́ra ó rí bí ó ti ní hàn ní o ọ̀rọ̀ ẹ̀sìn ní. Nígbà òun ò rí èsì fún mi ọlọ́run ọkùnrin lọ béèrè àwọn yòókù ẹ̀ làwọn padà wá wádìí ìdí wá máa káwọ́ lórí pé iná lẹ́dà wà iná lẹ́dà lọ́wọ́. Àdìgbà mẹ́bí ni lóòótọ́ àmọ́ kí lànàbí wí kí lẹ́yìn ṣe yìí. Ànàbí wí ló hàbí ìdí pé òmẹ́rù tù án asjúdà. Àlá sábàáti àhómi wà á ná àkófà ṣáára wà látọ̀wà. Àdíjì àdébì ló tọ́ sọ̀tọ̀ náà. Àdébì ló wọ́n pa mí láṣẹ pé kí n bá fẹ́ orí kalẹ̀. Orígun mi orígun ara mi méje ni kọ́ lọlẹ̀. Obìnrin tí méjèèjì tí ọba pé fi òkè sí òun rẹ o. Méjèèjì tá a méje wí ni àtẹlẹwọ́ méjèèjì ọgbọ̀dọ̀ wà ní ẹ̀ lẹ́kọ̀ọ́ bá wà ní orí kalẹ̀. Irú tó kù. Ẹsẹ̀ lẹ́yìn ìṣẹ́mọ̀ pé méjì náà orí ẹsẹ̀ lẹ́yìn ó fi lélẹ̀ àìkí ọmọ kẹyàn wá ga ẹsẹ̀ gbígbà tó fẹ́ pàkìtì. Ó di mélòó? Ó di mẹ́rin torí ká yọ àǹfààní ìhun náà jáde ẹ̀rọ ní bàbá. Okùn mélòó? Okùn mẹ́ta. Ẹ̀yìn ó fi kíni gbogbo wájú yìí àti kíni àti mú gbogbo ìlànàbí kápapọ̀ ẹ̀yọ̀ kan lélẹ̀. Ó di mélòó? Ó di márùn. Yẹn lẹ́yìn tó kù ẹgbẹ́ ọba náà là ń kẹwà ọ sì gbọ́dọ̀ fi kí ni òun kún rẹ méje àdẹ́bí ni méjèèjì yìí lọ́lọ́run pa mí láṣẹ pé kí n máa fi lélẹ̀. Wọ́n lọ lọ́run kí wọ́n á kìlọ̀ fún mi pé wàhálà àkófà ṣàárọ̀ wàhálà àzọ́wùbà bí n bá ń lọ orí kẹlẹ̀ yìí ń gbọ́dọ̀ ká aṣọ kan kò ń sì gbọ́dọ̀ ká irun mi kò. Ṣẹ́mi kí wọ́n àdẹ́bí gun inú òòyà à nígbà báyìí táyì tí mo wá fẹ́ lọ orí kalẹ̀ fọlọ́run ń gbọ́dọ̀ wo pásọ̀ kan má dédi pé kọ̀ yẹ kí lè yọ ọ́ ń gbọ́dọ̀ wo pé òun tèmi ọ̀gbọ́dọ̀ yí lẹ́lẹ̀ tó ló ti ṣe pé lọ́rọ̀ ọ̀kọ̀nà níbi tí ń kí ọ̀hún gbà mí ọ̀rọ̀ lẹ̀ bẹ́ẹ̀ fọlọ́run náà gbogbo ọ̀tọ̀ nǹka gbádá náà lórí ìrún ọba mo ọ̀rọ̀ lẹ̀ àti wá àti agbára rẹ̀ àmọ́ kí èèyàn ó dé kọ́ fẹ́ forí kalẹ̀ kọ́ máa wá lé kọ́ọ̀sì àti ká ẹ̀yẹ kan kọ̀dá níta ànábì ń wínú. Ní tí mo ní àwọn ọmọ kí ni mẹ́sẹ̀gì tí ànábì fẹ́ pàṣẹ. Kí ni mẹ́sẹ̀gì tí ànábì fẹ́ gbọ́ ibi yìí ni pé a gbọ́dọ̀ gbéraga lórí ọ̀hún. Kí ni kí ló wọ̀? Kí ni ń bẹ lórí rẹ pé o pè ní ohun tó ò lé? Kò lè fi kalẹ̀ fọlọ́run wà á lẹ àkófà ṣàárá wà náà fẹ̀wọ̀fà. Eléyìí lẹ́yìn kan wá tú sí ọ́pósìtì ẹ̀ bẹ́ẹ̀ bá fúláì pọ́nù ló ní tẹ̀ríba àbí tọ́ba ẹ̀yìn náà dáhùn. Ọba fúláì rẹ̀ ní ń gbéraga pé a. Òun tún wá léyìn gan ni àdẹ́bí ní kó wọn máa ṣe. Ó sì máa di ìdí wá ọlọ́run ló ní kí n wá béèrè àdíìdì mo ni mo wá mọ̀ pé a. Ẹni ọmọ ẹ̀ yóò tó ní ànẹ́bí ní èyí tẹ̀ wá ń ṣe yí gan-an ẹ lọ ọ́pósìtì tí ànẹ́bí gbinú. Kò sí bí èmi ò rí kóló àbí kóló àti ókùn débi pé kí a bá forí kalẹ̀ yóò ní ẹni kéèyàn ọ̀ka. Àbẹ́yìn fi èmi ò rí rí o.
That's one example. To see any erumi or ofenulele, oke udi bito yeke yo kede, wufwa azumu pe asama malam kantele na asama miuna asama na. Eyi ti o si fi wa bere pe aka mo kun ga mo ye ina de se nkan ba yin do yi ti mo sala yi bon wallahi ya si sala yi fe lo ko ma mi na e to ti gbe sori mun ni on lo ara fa quasi eyi to wa closely related to this on isa atu bonne bil ulama isa atu bonne bil ulama e ba ma pe an na ki islam bere Islam would be 1,400 and something years, wouldn't it? Abi, abi da utun bembi yon 1439 la bere yi. Ntoro ko Islam would be bere before konto ma kaija o 39. No, bini 430 son, abi 440 ni o di onga. Islam was at 1,400 years, lo. Eja, abi lo yon. Eba ma kasi Islam 1,400 years ago. Eba wa kasi Islam 1000 years ago. Eba wa kasi Islam 800, 700, 500 years ago. Awaka popo bere Islam. Seri jo tin ba tin tara re Isa apo gonni tin le ogu sa mo to ti lo bere la tori awon to ba nabi gayi sallallahu alaihi wasallam. To lo gbo kin se kan yi loni. O se se gbo kin ni aya kan yi loni. Won se se ma tun ma kan nu habibi loni ti awon sahabi anabi ogo meji ti awon to tele won tan pe ni tabi'in awon to tele awon na bi awon imam malik ya abu hanifa shafi ti won ko lo eji ko fi sire ile fun ase ni nka on ni lahulu kan to se pe ni ba won kan se nse oje ka si gbo Nambang soro kwe salafi, salafi, salafiya. I agree with you. Ba mwa kresi kwe over aggressive. O look like li ba ti enyanan akwe awana ve kreti ti wa. Bo ti eri o dodo ti mbembe ni kwe as salafiya. O mlo na to da du lati kwa go yesen. Why? Tuni tin je salafiya no awon le le ma inga mi te lo mi se tin pe to da so salafiya mo e da bi e tin je salafiya le le la ru ba ko da le wo dictionary ni pe awon predecessors pe awon kan sa ju wa nesin awa ka koko gbo qurani awa ka koko gbo hadith an nabi sallallahu alaihi wasallam before ka wo to rely lori understanding ti wa why not comparing you know say we must follow them blindly Why not comparing our understanding with the understanding of the direct audience of Al-Qur'an and Sunnah? Who are the direct audience of Al-Qur'an and Sunnah? Direct audiences of Al-Qur'an and Sunnah? The Sahaba, the companions for him. Companion and Nabi sallallahu alayhi wa sallam. Eating gel to be Salafiya, mbelo mi bawa se mkame, to e koposit in ti Salafu mganse, lo mganse. Ting keren salafi on lama. Ama mo ka reason sa ni ye. Ke incha ngi ni pe awon kan se Islam mo la na ko to wa. Especially awon to get direct audience. Seri oro ti mo so ni osan yi le ko yi mo fe assure wa. Ti ba se pe eni to ka kale to ba pe eyan kan fi la ka ile nkan tin de. To ba do la se ba ni o mi de o ni de. Abi yo de wi bu jin mo. Ko da yo pa da ngba to ba bi po se kan yo wi opposite ti mo yo se le na mo. Ko to ba ko no kan go. A yo pa da lele ni. To lele ri mo wa ni so ko mo si nbe ndo. O no ke yes get ti wi mo. Ke o po le me ni keni. Le yo do kan go. Le yo do le wa nko. Ko ro ti ma ri mo bi ba tin kina. Òun ló fi dáa kó ṣe pé bí wọ́n bá gbọ́ nǹkan kan tó fẹ́ dàbí àṣejù lónìí wò ó pé níta ló gbóró èyí rí nígbà tá ànábì ń kéwu fáwọn tí wọ́n kọ́kọ́ gba kéwu lẹ́nu ànábì sọ̀dọ̀dọ̀ o àbí ìwòsàn. Ọ̀dà púpọ̀ o torí pé
nta wa sahaba yi apart from pe chronologically wa sadu wa nwesin se ma heji fo to ni abo os la ba wa la awon ni interpreter ba de bi tin wi ni segini tin ya ba je akamu kun lo amir tin ya ba je professor of Yoruba language omo igbo to study Yoruba until he becomes a professor awata do ko yi a fall je ko na de bi so ni abi aba ni fall je e je wi ta bo yin eh sheikh lokman je ko ni la kure ona o pa je omo igbo ka o lo wa study Yoruba ni zaria ni bi awon wa so fun pe awa so fun pe so ti deun eh so ti deun wa no si o ti deun so e no awon no data language is wrong yo ge grammar do mo báwa náà ti rí inú tábà tara wa lókun gbogbo wa wọn ìntàpírìtì lágbà wa fún wa ni and our level of understanding yóò fọ́lò ti level of understanding ìntàpírìtà ni èyí tó ń gbọ́ yí ló ṣe ní ni ló tún wá wa ní àwọn òbí àwa gbẹ́ èdè yìí that's another edge táwọn ọmọ yìí ní over and above us ọ̀sẹ́nìkan ti ń sọ pé ní wọ́n pé yányá àbí agbọ́dọ̀ tẹ̀lé wọn blindly but wà láyọ̀ dá púpọ̀ especially ibi èèyàn bá ti fẹ́ wò pé ní ibi èmi fẹ́ lọ yìí bá ń lọ bẹ̀rí ta ló ṣe fájúwá nínú àwọn sahábí ànábì pé kéèyàn ó gbé màá lọ mọ́sálásí ọwá sí aláwá gbà fún mọ́sálásí ọmọ ṣúdì àwọn èèyàn òun náà sì ní kùránì wí bẹ́ẹ̀ fóun àbí ilé ànábì wí bẹ́ẹ̀ but tó bá pé ẹ padà tó pé ìlú àwọn ìtàn tangbeta lọ mọsálásí mú wọn pè lé ìbá lọkọ ṣàárẹ asàlẹtìlámù ọpọlọpọ wa náà gbogbo nǹkan tá a gbọ tí ó dàbí ìgbà tí èèyàn ń ṣàṣejù ń wẹsẹ this is a very important way of addressing it wípé islam ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ o àwọn kan ni wọ́n sì gbọ́ directly brother Nebuwa Muhammad sallallahu alaihi wasallam. Again, let's listen to them. Nínú àwọn factors àṣeyìí kí n sọ yọ̀ kan sí kí wọ́n á lọ bí dábì ṣe final and that is to give us some of the implications bí wọ́n bá dá láti ìlú ẹ̀sìn kan. Nínú factors kí n fa àṣeyìí nínú ẹ̀sìn fún láìmọ̀ kan. Pàtàkì ìgbọ́lọ́ àìmọ̀kan káláìmọ̀kan ọ̀mà kó wọn ọ̀mà oríṣẹ́ mọ̀ kí èèyàn bá ti mọ̀ pé ọ̀rẹ́ òun bí ọmọ lọ síjù fún ojú jẹ but àdẹ́wò lẹni tí wọ́n ń pé bàbá ọ̀rẹ́ yìí bíbí ńlá ọ̀gbọ́n àdúgbò wọn fún ogé ṣe mọ̀ pé ọ̀nà àti gbádùn rẹ̀ dínà ìlà àyàṣà ọ̀tàn ọ̀pọ̀lọpọ̀ ní fífi àìmọ̀kan sin lọ àìmọ̀kan yìí náà ń fún transfer rẹ̀ sọ́dọ̀ àwọn tí ọrọ̀ kiri ká òun náà ó sì gbà pé ní ìtọ́rọ̀ ń pẹ́ lòun sí i wọ́n yìí bíyàn mọ́ islam wọ́n yìí sì bíyàn mọ́ ìmọ̀ nípa islam kọ́dà ló ìkànnì lọ́rin ìlú kan bẹ́lẹ́gbẹ́ lọ́rin à ń pè ní ṣàwó òun náà lọ́bẹ̀ súnmọ́ lọ́rin àwọn agbalaga wọn wá kó ikú wa pé àìdàgbà ọmọ ṣàwó bọ́ọ̀ bá mọ̀ lọ́rọ̀ ọmọ ìjẹ́ ti nígbà tí wọ́n wà láláwùsá tí wọ́n wá ní ìkẹjà kò sí dé kẹjọ ayà ìmí mo ti dàgbà pé kí wọ́n á mọ̀mọ̀ kẹjà ẹ wá ní onídìí lọ kẹjà yóò sọ yóò àbí orí sọ yóò àìdàgbà ọmọ òun ló fi jẹ́ pé ní ẹwà àwọn sọ̀hábà nẹ́wà àmọ̀ sọ̀rọ̀ ẹni tó bẹ́ẹ̀ ní pa ànábì ìbẹ́ tó bẹ́ẹ̀ pa ànábì ìbí ìbẹ́ náà àwọn tọ́lọ̀ kí wọ́n gbà ànábì ìsọ̀rọ̀ nínú wọn ni bàbá tó bí abubakar siddiq abubakar hafa ọdún mélòó ní ànábì ìbí abubakar lọ ọdún méjì ẹni ó lè bí ẹni tí ó yàn gba ọdún méjì lọ́wọ́ ó lè bí ní àbí ó lè bí ní kọ́dọ̀ ẹni ó jábúrò bàbá ànábì alabas àbúrò bàbá lọ́jẹ́ bá ànábì hamza àbúrò bàbá lọ́jẹ́ bá ànábì ọdún mọ́ni ó wájú ànábì wá kí wò.
爱咱阿妈的事。小李，我可能关心有网友的困难呢，因为咱到了第八天节目，八天节目，我是我最肯定的你。那国家比赛里面呢，我们里面多，因为国家拉比起有弄国家，都是那那个穆罕默德，算得老乎阿弥陀佛。阿们发多是牛猪的了吧？你昨天还是不？今年我们他们里 ，like maybe we call it manifestations， 他们里他比马菲亚他们有，我那边变成是阿信。我们那佛，我讲你巴达基，我们那个那人去，阿些就是嘛 manifest， 我们那个那个，听我们话，我们是咩个人，你讲什么我是跟你，可能我讲嘛，好的，阿们去，好的，我们就他是嘛跟你们是有的。Kurungan awal ini jenar Quran dari moni kenali kapun tum mengkabul faman Allahu alaihum. Ibu ini juli lah nama. Mama sapa moni moni maybe kalau generation demi iya nu enu generation wayok kata dia masuk tengah dengan ini bawa. Kau yang mama kiki kita wanpi nu pe awu sebila. Kau ya abi. Kalau buka ida bahasa dulu lo, acim lo bika kata tu jasi bika. Kadali kapunsun, faman Allahu alaikum. Tuanu de, tolong wafon nama waluni. Kau wani lama awak tahu bangun tu wana wana. Baba tu yang sudah nak tolong, inu quality dia ni tu, ini sudah nak tolong godon ni, tolong tu orang Nabi Sallallahu Alaihi Wasallam. بالمؤمنين رؤوف أعلم لنا النبي صلى الله عليه وسلم. أنت يا بلال أنني إبوبين كأني أقول نعم ولا بجنني. But unfortunately في مسمى وي. أقولك وانني يروق من يسوعنا تلوم وان تاسوديني بي Minister of Information. أكان إنفوما مني. Beori wo ina yo, wo ina. Si ada konsenta. Wallahi laudin. Kau baik pi intolong ni kan nabi wasino. Kau baru nuka. Kau kawa bula bisa zewa. Nanti. Wongko. Nanti. Kau koneksi kan nabi 23 years. Kau take care lagi sedawa. Kau sallallahu alaihi wasallam. Intolong ni kau wasino pi mu aku bicara wang. Yang aku ni, ibu cium aku, aku awak wan bici, oye kau awak. Kalau baik pun cium aku, aku juga makan inform awak, aku kau ye wan o. Ini mesti lana nabi Sallallahu Alaihi Wasallam. Kau ni aje insaf, aku kira ikut tuju microphone le. Malam apa megi kan? Apa ni wah ibu bayam? Mawa dia, mawa megi ini ibu dia juga. Amana mimi wanga down. Kini beri na ma hukmu tariki soda. Ma hukmu tariki soda. Alfa ina kwa ni beri kini beri ni kini dagan chi mu opere muslim yo si paru ti ko kion. Afa la popo ya nta inu chira ni ke kafu every ni. Ani to fe no le chi o ki every ni. Era ko so ya bi o ri be ni. النبي العهد الذي بيننا وبينهم الصلاة ومن تركها فقد كفر. إوا ويسي أفاقي ما حكم تارك الصلاة؟ إن دعوة نتوبه لجوكي حكمه أن تأخذه إلى المسجد. دعوة نوا وولو مسلاسي. سمعنا ميجي أو نوا صوب. Amok kala nabi wasilai ezeka kan informe okoloko nti oje ki ari tolong spread ari sunna nabi sallallahu alaihi wasallam spread promote ye ti bi sen la ujo wayi awon yin nbe onepe instead of trying to reform
we seem to be contented by and for. It's a big block. And it's here in also of Mukwe Nanin law, can you go move and then you got all the better in Wawa and then I only go to the Kamulas of Mukwe. All the fellow men, Yagi to the Kobo, not all along. And the girls of people are like you and the Kobo and the law and so on. I said, you cannot know. But Kababa era we on a Kaba era. Ada kau jauh ke siang ini, ada mesti sokongan ni, ada ilah ada umum asyik. Umum asyik dunia pada tuan ni kalau wama, bagi di, sama kita rompe, pasti makan jambe. Sama kita nak bife, pasti pasti kene, sama makan jambe. Kalau kau masih seorang pun ada kau, kento jumai mikrofon kali, mana ni beri kau bimini. Ibeere kolwa le ibeere. Ori yemba ibeere mo jamba yin mo isubo mo jamba yin. Iba ti mo debi la o. Nti mo ba. To be honest with you, I didn't expect it. Because of the caliber of the people that I know. Mo wa ni kini the companion to bai pe awon la salatu ni won invite me in ti mo ra re kali de allo dia salatu I am being honest with you mo se ka wa mi wo da mi lo what I met here honestly I didn't expect it even from my brother I will still engage him on that because primarily he was the one who invited me. More of a companion to the level you are. I can understand Ilofani if you know. But we cannot continue like that. We can't continue like that. I'm sorry. But Obiti Movingu companion in Ragabe, the Wintimo Bambi. Alasalaju ni phone, tori phone ni bara. Jadi orang dia tahu na,